a fi bínú bọ́lẹ̀ bí a tó bá ní kẹ́ mute ẹ kàn lè mute ẹ ṣe. Okay, ẹ ṣé gan. All right. Nígbà láti fún yín time 3 minutes. No, ẹ má limit mi ṣe pé Mr. Sheriff Oseni Abiola ó sọ̀rọ̀ for 5 minutes tí mo fi lọ bathroom tí mo fi dé ló fi ń sọ̀rọ̀ ẹ má jẹ́ ká lè. Nǹkan tẹ́ sọ ni láti fún yín time kan. Ẹ má worry àkọ́ ṣé 5 minutes ní ká fún yín. No, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Wọ́n ní kẹ́ máa fún 1 minute yọ minute but ọba tí àti ní ó tó ẹ lè kẹ́ gbọ́ ẹ ṣe sá ẹ lè yọ minute yẹn ó yẹ tẹ̀síwájú. Ẹ ṣé gan kó dẹ̀ má sí interruption inú mi dùn gan ẹ ṣé gan. Àkọ́kọ́ lálẹ́ àná mo join ọ̀dà pé by the time they pick me up ní kíní ẹ̀ hand ní live yẹn hand ìgbà yẹn and discuss about Yorùbá movement pé ká máa láwọn bandits kan wọlé sílẹ̀ Yorùbá nǹkan kan bẹ́yẹn so inú mi dẹ̀ dùn sí topic yẹn gan I think bóyá olówó ló link me up ń gbà yẹn but unfortunately ọ̀dà pé live yẹn hand torí ibi tẹ́mi wà ilẹ̀ ò tí ì sùn gbà yẹn but ọ̀dà pé should be around 4 AM or thereabout ní Nigerian time gbà yẹn. Okay. So àwọn nǹkan tí mi fẹ́ sọ̀rọ̀ lé lórí kò pọ̀ bóyá kí n lọ sórí fídíò so that sì sọ pé àkúkú a máa ń like evidence mi báyìí so màá tó ìgbà tẹ́ ń kírun lẹ́ẹ̀kan yẹn ẹ mention àwọn chapters kọ̀ọ̀kan nínú Quran àkọ́kọ́ ẹ mention Quran 8 verse 12 ẹ mention Quran 5 verse 33 ẹ mention Quran 2 verse 216 ẹ mention Quran 33 verse 61 ẹ mention kẹ́lẹ́ bá ń gbé mo kọ́ sílẹ̀ ni mo fi ń sọ bẹ́ẹ̀ o ẹ mention Quran 2 verse 91 Quran 33 verse 61 àti the lastly ẹ mention Quran 8 verse 17 ṣe get bẹ́ẹ̀ so mo wá bẹ́ẹ̀ ṣe ń mention wọn yẹn mo wá ń ṣe research lórí àwọn ṣúra yẹn kọ̀ọ̀kan so mo wá notice pé nǹkan tẹ́ ẹ sọ níbẹ̀ yẹn nǹkan tẹ́ ẹ ń sọ lórí fast kọ̀ọ̀kan tẹ́ ẹ sọ yẹn kò tẹ̀síìrì ẹ̀kọ́ ni ẹ sọ fáwọn èèyàn yẹn ṣe get bẹ́ẹ̀ yẹn so mo kàn fẹ́ ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú Quran 8 verse 12 tó tẹ́ bá wò gẹ́gẹ́ bíi pé Google ẹ̀yin náà máa ń. ẹ má bínú ló gọ́gọ́ wa ní Quran ẹ sọ pé tẹ̀síìrì ẹ̀kọ́ ni no máa dákẹ́ fún yín sà ẹni tẹ̀síìrì ẹ̀kọ́ la sọ Quran la ka nǹkan tó wà ní Quran la kà jáde o so ẹ sọ kó yé àwọn èèyàn dáadáa nǹkan tó kọ sínú Quran la kà jáde bí ẹ̀yin sìn ẹ fẹ́ sọ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ so ẹ jẹ́ kó máa yé àwọn èèyàn nǹkan tó wà nínú Quran no ẹ má gbọ́ máa dákẹ́ fún yín nǹkan tó wà nínú Quran tọ́wọ́n èèyàn máa ń kà ní Lárúbáwá bisimilahi rahman rahim alhamdulilayi rabbil alamin rahman rahim tọ́dẹ̀ máa ṣe àmì òun la kà lédè Yorùbá ṣó yé yín sà kankan míì so ẹ kàn èyí tẹ́yìn fẹ́ ṣe ń sìn pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí àyà fi sọ̀kalẹ̀ ẹ jẹ́ kó yé àwọn èèyàn ẹ ṣe sà ẹ ṣe gan ṣe olówó nìyẹn wọ́n dàgbé mi ìrìn dáadáa àbí ms baba sọlówó ló sọ̀rọ̀ àbí ms baba. Hello, mo ní sọlówó ló sọ̀rọ̀ mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín ni o. sọ̀rọ̀. ok ẹ ṣe ọpẹ́ bàbá so ẹ ṣe gan so ṣe rí lórí fast kọ̀ọ̀kan nínú Quran tẹ́ ka yẹn mo rí pé mo notice pé torí mùsùlùmí lèmi mi kì í ṣàfà mi lè ka Arabic too much but mùsùlùmí ni mo dẹ̀ máa ẹ̀sìn mi to a little extent so but mo rí pé fast tẹ́ ka yẹn for every verses nínú Quran fast kọ̀ọ̀kan tẹ́yìn bá ka nínú Quran mo like bẹ́ẹ̀ yẹn náà sọ lẹ́ẹ̀kan yẹn there is always an history behind every verses of the Quran ó ní rísì tí wọ́n fi tí verse kọ̀ọ̀kan ṣe wá for example Quran 8 verse 12 òun lẹ́ẹ̀kọ́ sọ lẹ́ẹ̀kan òun lélẹ̀ ṣe ti rí ṣe mi ò bẹ́ẹ̀ rí dáadáa bóyá kí n gbé Quran 8 verse 12 lórí Google làwọn lẹ́yìn náà máa ń lò ń bí báyìí so ó ló describe a divine directive to angels during the battle of Badr inú ogun ni wọ́n wà to strengthen believers and cast terror into the heart of disbelievers nígbà yẹn ogun ni gbogbo ogun tí ànábì dẹ̀ jà gbogbo àwọn ogun yẹn àwọn tí wàá attack wọn rí so ó lọ defend ara ẹ̀ ni wọn bẹ́ẹ̀ náà kakura ifun ẹ̀ka tó ní lọ́kàn. dáàdi ẹ jẹ́ nǹkan tì níbi tẹ́ sọ yẹn ẹni gbogbo ogun tí Muhammadu jà pé wọ́n wá ń ba ni ó máa ń defend ara ẹ̀. pé defensive wars ṣé ní yín máa dùn. ẹ má jẹ́ ká deviate. ẹ má gbọ́ deviate ọ̀rọ̀ tẹ́ bá sọ ń bíbà ní jẹ́ kó lọ torí ẹ lórí tó gbọ́. dáàdi ẹ máa wo bí a máa fún yín wo time tẹ́ fẹ́ lò sá bọ̀ ẹ ní pé gbogbo ogun tí Muhammadu jà wọ́n wá bá ó defend ara ẹ̀ àwa fẹ́ fún yín lẹ́rìí àti bẹ̀rẹ̀ tí Muhammadu bẹ̀rẹ̀ ṣe Islam jẹ́jẹ́ lọ́wọ́ ará Kùrẹ́ṣì ń ṣe tiwọn Muhammadu rẹ̀ ló ń bú wọn nǹkan tó fàjà nìyẹn àwọn ọmọọṣẹ́ Muhammadu ló kọ́kọ́ mú egungun ló fi gún èèyàn kan níjọ́
tó ta ẹ̀jẹ̀ Okay. sílẹ̀ ibi tí ìjà ti Okay. bẹ̀rẹ̀ nìyẹn tọ́wọ́n náà tó lọ bá àwọn Muhammadu so ẹ jẹ́ tá a bá Okay. máa sọ ẹ jẹ́ ká máa fi òtítọ́ sí nǹkan tá a bá fẹ́ sọ kò sí nǹkan tó Yeah. ń jẹ́ pé wọ́n wá ń bá Muhammadu tó lọ jà no ẹ Sẹ́rí ṣe sà èmi ṣàgbẹ́ yìí nísìnyí ẹ kéwú dáadáa ẹ lè má jẹ́ mùsùlùmí mọ́ ṣe gẹ́tì bẹ́yẹn context bó ṣe yé ẹ̀yin sí lẹ́sìn sọ yẹn bó ṣe yé mi tèmi jẹ́ mùsùlùmí tí mo yẹ ok sí ẹwọn practice. ẹ jẹ́ ń ṣe báyìí ẹni bó ṣe yé mi ẹ mẹsẹgì Ẹ ẹ jẹ́ fún mi ní ẹ jẹ́ kí ẹ jẹ́ ẹni sùúrù nǹkan tí mo kà ẹ jẹ́ kí jẹ́ káwọn èèyàn rí ẹ mẹsẹgì ẹ. Olórèkó and also ta ló lọ destroy àwọn ṣìgìdì ẹlòmíì ṣèbánu bí wọ́n máa náà rí ni ẹ jẹ́ ń tẹ sáré fún wọn lẹ́fídẹ́ǹsì nǹkan tí mo inú sọ wọ́n ní bó abẹ́mi ṣe náà yé mi náà. ẹ kò jẹ́ ń ṣe ká focus no ẹ ẹ sà jẹ́ ká ẹ ẹ má lẹ́ jẹ́ máa ká sọ̀rọ̀ divers ẹ máa ẹ mo kàn kàn má fẹ́ sáré fún ẹ mi jẹ́ kàn sáré mi fún ìfẹ́ yín ká máa dákẹ́ dàrú padà ni mo ti ní gbọ́ nǹkan tẹ́ dàrú sọ mo gba no sẹ́rí nǹkan tẹ́ sọ ẹ sẹ́rí ti jù point sí tẹ́ mi sọ pé yẹn. èmi bó ṣe yé mi kò ń ṣe mi mo kọ ìwé inú Okay. Islam ẹ jẹ́ kí n fún yín lẹ́rìí Okay, mo ẹ gba mẹsẹ̀ bá ń mo gbé gba síta mo ẹ gbọ́ jọ nǹkan tẹ́ sọ ẹ má wulẹ̀ jẹ́ ká mi ìfẹ́ no ẹ waste jẹ́ time mi akẹ́kọ̀ọ́ ká ẹ jẹ́ máa ká sáré jù. kà ẹ̀yin lẹ́ máa lo gbogbo It's time not nǹkan a tí fẹ́ waste sọ of time à ń lẹ́nu ẹ jọ bíbá sà ẹ̀. ẹ jọ Okay. ẹ mẹsẹ̀ bá ń gbé síta kí sáré kàbẹ̀ fún wọn All ẹ ṣe right. kò ń ṣe pé mi mo sọ Mi ò fẹ́ dá sí conversation inú yín ẹ má ṣe dá wà sí ẹkàn sáré gbé jáde àwọn náà lọ máa sọ̀rọ̀ mo kàn fẹ́ fi ibi tí wọ́n sọ pé gbogbo ogun tí Muhammadu jà wọ́n wá bá ibẹ̀ mo fẹ́ clear pé kò sí Bẹ́ẹ̀ni. nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ ẹ ṣe Eléyìí tẹ́ gbé wá ìwé lélẹ̀ kí ló ń jẹ́? a máa sọ This orúkọ is ẹ̀ fún yín ẹ máa rí sí ẹ wo. This is Ibn Ishaq, Suratu Ibn Rasulullah. Ishaq Ibn Ishaq Suratu Rasulullah Ó sọ nípa ìtàn. Ẹjọ́ kẹ́ tó máa kà yẹn lọ ṣe get me ẹ má wulẹ̀ tó káwé no sẹ́rí ibi gbogbo bẹ̀yẹn la kàn fẹ́ mú jáde ẹ sà ẹni sùn Irọ́, ibi bẹ̀yẹn ká ká tó gbogbo bá ẹ̀. ẹ jẹ́ blue ẹ jẹ́ bá wa ká mute sà ẹni sùn ẹgbọ́n ẹgbẹ́ ló ìgbà fẹ́ tí sọ mo fún sọ náà Ọlọ́run ẹni ẹgbọ́n sùúrù díẹ̀ sà ẹ ẹ bá jọ wa ẹ jọ mute ẹ calm ẹ down mẹsẹ̀ calm sáré down. kà ẹ ká bẹ̀yẹn ká sáré kà fáwọn èèyàn kò sí Okay. nǹkan tó ń jẹ́ pé wọ́n wá bá Muhammadu tó lọ bá wọn no ẹ jẹ́ kéèyàn ẹ lè máa ṣàlàyé lọ ẹ ṣe. When the apostle openly displayed Islam as Allah ordered him, nígbà tí Muhammadu bẹ̀rẹ̀ iṣẹ́ Islam tó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ his people did not withdraw or turn against him. Muhammadu wá ń ṣiṣẹ́ ìwọ́de ń polongo Islam àwọn èèyàn ará Kùrẹ́ṣì ará Mẹ́kà wọn ò bá jà wọn ò dẹ̀ fi nǹkan tó ń ṣe é lẹ̀ wọ́n ń wo So Muhammadu far bó as ṣe I ń have ṣe heard, gẹ́gẹ́ bí until wọ́n ṣe gbọ́ o. until he spoke disparagingly of their gods. ṣe gbọ́ ta lọ́kọ́ lọ bá yàn àfìgbà tí Muhammadu tó lọ ń bu ẹnu àtẹ́lù wọn tó lọ ń bú wọn gẹ́gẹ́ bí Olúwo Ráṣídì ọmọ àlè tó lọ sí Òwòrò lẹ́nujọ́ mẹ́ta yìí tó ń sọ fún àáfàá kan tó ń pè ní bàbá Lówòrò pé tó bá fẹ́ ṣòro Lówòrò mi ìbàkú pé ọlọ́pàá ó dẹ̀ ti kó bàbá Òwòrò yẹn ti kó sí wàhálà bàbá yẹn náà máa jẹ̀gbá tí a máa jẹ̀kó lórí láti ibẹ̀ So látẹ̀ní lọ báyìí. ẹ lè continue ká má waste time. no ẹ kà débi tí wọn Muhammadu ti lọ gún wọn ní egungun lọ́rùn ẹ jẹ́ àkà Okay. débẹ̀ ẹjọ́. When the apostle companions prayed, they went Ní- to the glen nígbà tó àwọn ọmọọṣẹ́ Muhammadu ń kírun wọn lọ bá wọn ará bí yẹn o ẹ máa gbọ́ o so that their people could not see them praying. báwọn yẹn àwọn ilé òní lè rán wọn tó bá ń kírun And while Sa'd Abu Waqqas wọn ní sáà yẹn kan jẹ́ Sa'd àtàbí Wákà was with a number of the prophet's companions ó wà pẹ̀lú àwọn sàábì Muhammadu wọ́n in pọ̀ one níbẹ̀ of wọ́n the glens of lára Mecca, lára àwọn ará àwọn Mẹ́kà kan a band of politics came upon them while they were praying àwọn tí àwọn Muhammadu ti lọ bẹnu àtẹ́lù náà wá bẹ̀ nígbà tó àwọn Muhammadu ń kírun and rudely interrupted them. àwọn náà wọ́n wá ta sí bó ṣe ń kírun pé kí ló ń ṣe kí làwọn wèrè yìí náà ń dánwò kí lẹ̀ ń ṣe kí ni They, gbogbo eléyìí kí eléyìí tẹ̀ ń ṣe they blamed them for what they were doing wọ́n wá ń dá wọn lẹ́bi pé kí ni gbogbo eléyìí tẹ̀ ń ṣe yìí kí ni wà pálapàla until they came to blows. tó fi di pé àwọn Muslim wọ́n yọ ọwọ́ ọjà wọ́n And bẹ̀rẹ̀ sí ní yọ it was on that occasion that Sa'd smote a politist with the jawbone of a camel. nínú bó ṣe ń sọ àríyànjiyàn yẹn ni àwọn sàábì Muhammadu kan ti mú egungun ló fi gún èèyàn kan ní bíbá ló yọ ọjọ́ ẹ̀ ló yọ ọ́ bọ́lẹ̀ And wounded him. Muslim ló kọ́kọ́ tẹ̀jẹ̀ sílẹ̀ nílùú Saudi This was the first bloodshed. This was the Muhammadu first blood to be shed àtàwọn sàábì ẹ̀ in ló kọ́kọ́ ta Islam. ẹ̀jẹ̀ wọn èèyàn sílẹ̀ so Mr. Blue ẹ̀ lè gbóhùn sókè ẹ ṣé sà. Ẹ ti mú tu o tẹ bá ń sọ̀rọ̀ ẹ ti Máìkì mú wa tu a. gbọ́yìn sà Lẹ́lẹ̀ mọ́tò wa. Let mute mi nìyẹn mi mute yẹn torí ẹ̀yin Ẹ lẹ́ ń kálẹ́. control. Ṣé ń gbọ́ mi sà? ẹ kálẹ̀ Sheikh ẹni sùúrù Mr. Blue ló ń sọ̀rọ̀ lọ́wọ́ Sheikh ẹ ṣé. So
nǹkan tẹ́ gbé wálẹ̀ kan yẹn mo ní kẹ́ ẹ display ẹ̀ padà ní sọ̀sẹ̀ ẹ mú ẹ̀rí wá nínú Quran o ẹ̀rí tá a máa mú wá. ibi ń ṣáàkì mà lọ gbé fún yín mímọ bí ẹ mọ Suratu Rasulullah. kí ló ń jẹ́ bí ní ṣáàkì. ok à ń sọ̀rọ̀ exactly ẹ mú evidence wá ní Quran ẹ mú evidence púpọ̀ exactly but ebinu ṣáàkì yẹn kò sí lára èmi ò rí anything tó relate mọ́ kíní nínú nǹkan tẹ́ mú wá yẹn ẹ mú evidence wá ní Quran. ìtàn ìgbésí ayé ẹ má bínú sá bàbá ìtàn ìgbésí ayé Muhammadu ni tẹ́ bá fẹ́ anything tẹ́ bá fẹ́ kà bó ṣe lò gbésí ayé bó ṣe fẹ́ yàwó everything nípa Mẹ́kà ẹ máa rí ẹ ṣe sùúrù fún ara yín ẹ lè download ẹ tẹ̀ síbẹ̀ yẹn Ibn Ishaq Siratu Rasul sírọ̀ ni bẹ́ẹ̀ ni Siratu Rasul ló sọ gbogbo a máa ṣe ogun yẹn later. Dadi gọ́gù wà pẹ̀lú yín ẹ lo gọ́gù. ẹ má worry because mi ò fẹ́ dá because mo rí pé àwọn yẹn ti tò tán fẹ́ sọ̀rọ̀ sómi ní ìfẹ́ ẹ ṣe gan. Now nǹkan tẹ́ ẹ gbé wá yẹn lẹ́ẹ̀kan yẹn ká sọ pé ká assume wípé ó true Ọlọ́run ọba gẹ́gẹ́ bẹ́ẹ̀ ẹ̀yin lè má gbàgbọ́ because ẹ̀ mọ̀ pé nígbà mi àwọn nǹkan tá a máa sọ bíbélì àwọn kan wà tó pé ó tako ìgbàgbọ́ tí yín ṣe get bẹ́ẹ̀ ká tẹ̀ mọ̀ pé ọmọlúwàbí ni gbogbo wa àwọn kan wà tó pé mi máa sọ tó tako ìgbàgbọ́ tí yín àwọn kan wà tẹ́yìn ti sọ tàyí tẹ́sí máa sọ tó tako ìgbàgbọ́ tèmi náà ṣe get bẹ́ẹ̀ so but èèyàn ní láti yagi torí number one before just like you know ká tó di pé before anything Yorùbá ni wá ṣe get mi bóyá èèyàn gbàgbọ́ nínú láàrin wa nínú family tèmi gbogbo family nílẹ̀ Yorùbá majorly a ní gbogbo religion ló wà ńbẹ̀ both traditionalists àwọn tó di Yorùbá mú tó. lọ bí tẹ́ ń lọ ẹ yóò ṣe wá sí. no mi ṣe wá sí ṣe pé nǹkan tẹ ọ̀rọ̀ tí mo sọ yìí náà lẹ sọ lálẹ́ àná. Mr. Blue ẹ jẹ́ máa sọ̀rọ̀ wa lọ ẹ má wọlé. ẹyẹ máa wà patronizing wọn ẹyẹ máa ṣe deception tactic yẹn mọ́ Yorùbá ní gbogbo wa because with all due respect mo ti ń ṣe debate for 5 years nǹkan tí máa ń gbọ́ from black people in general tó bá ti di ẹ̀sìn Islam yìí ẹnìkan ní tógun bá dé they will side with the Muslims. Ani àti rí nǹkan tó sọ sí ìwé yín it's not about you right now it's about Allah. It's about Saudi Arabia. It's about Mohammed. It's about all of that. Kí ni ìwé sọ? Ṣé understand? Ẹ má take it personal. Èmi ò take it personal. No. Mi take mo ṣàm pé ìgbàgbọ́ tèmi pẹ̀lú nǹkan tí mo mọ̀. Mo ní láti present ẹ̀ fún yín based on nǹkan tá yín sọ. Now let's go back to the book. Because ẹ bá wá bí báyọ̀ bí ká lọ bẹ́ẹ̀. Exactly. So the first thing I kọ́kọ́ sọ Quran 8 verse 12. Describe a divine. Ṣé get divine? Quran 8 verse 12 describe a divine directed to angel during the battle of Badr. Nígbà tí wọ́n ń jagun to strengthen believers and cast terror in the heart of disbelievers. It will remember when your Lord inspired to the angels and with you, so strengthen those who have believed, and will cast terror into the heart of those who disbelieve. So strike them upon the neck and strike from them every fingertips. Context. This verse was revealed during the Battle of Badr, where a small Muslim force faced a much larger crazy army, highlighting directive divine intervention. Role of angel. The angels were commanded to support the believers and weaken the believers' resolve. Action command. The command to strike above the neck and every fingertip is generally interpreted as a command to strike at the enemy's critical point, head and paralyze their ability to fight. War ni wọ́n jà, ojú ogun ni wọ́n wà. Ẹ ṣe sá, ẹ jẹ́ kọ́ mi níbí bá, ẹ jẹ́ kọ́ mi. Ẹni sùúrù kò tí ì kúrò. Ẹjọ́ mo fọlọ́ bàbá ẹni sùúrù sẹ́, wọ́n fún yín time now, àti láàjọjọ́ máa sọ̀rọ̀. Ṣé rí pé they calm down. Wọ́n fún yín ní time, àti ní ẹ máa lo time tẹ́ bá fẹ́ bọ̀, àjọ máa sọ̀rọ̀. Excitement, they calm down now. Kálá fún yín time àmàlẹ́ tí lo time yín tán ẹ lè ṣí máìkì ń sìn àjọ máa sọ̀rọ̀ ni ẹ ṣí máìkì yín sà tẹ́ bá wà ń bẹ̀. So a fẹ́ sọ fún yín pé ogun tẹ́ pé lógun Badr yẹn kò kí ń ṣe ogun Muhammadu lọ digun jalè ni a dẹ̀ máa gbé jáde fún yín. Mo fi Elédùmarè ìbúra ẹ bá gbé jáde kò sí nǹkan tó gbé Badr ẹ jẹ́ ká kàánú ẹ mú tùmọ̀ ẹ jẹ́ ká kàn. Olówó ìgbà tẹ́ ẹ sọ fún yín mẹ́rin jáde ní ẹjẹ́ nǹkan fún yín ìgbà tẹ́ ẹ sọ fún yín olówó ẹ ti ń fi rọ́kùn yẹn o. ẹ farabalẹ̀ mo list fún yín tẹ́ ẹ fi sọ gbogbo ọ̀rọ̀ yín tán ni mo list fún yín tẹ́ ẹ fi sọ gbogbo ọ̀rọ̀ yín tán ni. ẹ sọ pé ogun Badri èmi dẹ̀ sọ fún yín pé ìjàlè ni Muhammadu lọ jẹ́ ẹ máa ní kí mẹ́rin wá
ìjà kílẹ̀ ló ó lọ́jà. lọ jalè ó lọ dáwọn èèyàn Ok, lọ́nà. a máa padà síbẹ̀ yẹn ẹjọ́ tó lọ́lọ́run. A padà ẹ nílò a máa Because fún kò yín sí nǹkan lẹ́rìí tó ń yẹn jẹ́ bẹ́ẹ̀ yẹn, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ yẹn, ẹ kàn máa ìgbà táyì ń sọ̀rọ̀ tí sẹ́mẹ̀sì mo wà ń ní bẹ ẹ bá tìsí. gbé jáde kàkà fún Ìgbà táyì ń sọ̀rọ̀ sí mo wà ń bí mo fẹ́ kí ẹ̀yin méjì ẹ ní jẹ́ Mr. kéèyàn no ẹ kàn sọ̀rọ̀, gbé ẹ jẹ́ jáde kí n ni sọ̀rọ̀. Mr. Blue wọn educator Okay. yìí make sense. ẹ kàn gbé Ẹjọ́ jáde a àti ti wọn sọ dáàdì fún yín wọn nígbà ẹ kàn gbé jáde any fún wọn. statement tó bá ti mú jáde tó bá wrong bí báyìí à A nígbà máa tó sọ lọ Nígbà a máa táyì ń yanjú sọ ẹ̀. ìgbà táyì ń sọ So ti yín yẹn tèmi ò ẹ sẹ́mi ìgbà táyì ń sọ ti yín ẹ tí ti mo mú ẹ list mú sí yín. rọ́ọ̀tì wá a ti sọ fún yín pé history ànábì ni ẹ lè lọ kà á fúnra yín àbí tẹ bá rí nǹkan tó bá dáàdì wrong blue nǹkan ló bẹ́ẹ̀ ṣẹlẹ̀ ẹ ni máa pé ẹ ti ṣàlàyé sọ fún ẹ yín. sọ pé ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ So tí Quran fi jáde ẹ má nìyẹn a ti dictator gbọ́ yìí rọ́ọ̀fù bọ̀ ẹjọ́. nǹkan tó wà ní Quran la kà fún yín ẹ wá ní pé ogun Badri ni Muhammadu lọ jà àwa fẹ́ sọ fún yín pé kò kí ń ṣe ogun gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ Muhammadu lọ dá àwọn ènìyàn lọ́nà ni ó lọ jalè ká kọ́kọ́ tún fún yín bẹ̀ yẹn náà kẹrì Bàbá yìí jẹ́jẹ́ ni tó ẹ jẹ́jẹ́ ni bẹ́ẹ̀ Abu kí mi Sufyan ń sọ̀rọ̀, bọ̀ ló ń kó ẹrù ẹ̀ bọ̀ ẹ jẹ́ ká tẹ kà bá fún yín fẹ́ kí n sọ̀rọ̀, tẹ bá fẹ́ kí mi sọ̀rọ̀, tẹ bá tẹ bá ti sọ̀kan tàdé la fẹ́ sọ̀kan sí ẹ ní sùn kálá fún yín time a máa ní ẹ tí lo time yín tán ẹ ní ogun ni àádẹ́ sọ fún yín pé olè tún ni ìdigunjalè ẹ jẹ́ ká kà á fún yín pẹ̀lẹ́rìí ni ẹ ṣe MSF fún wa ní Quran 87 pẹ̀lú tefsir ẹ̀ pápápá ṣẹ́mẹ̀sì wà ń bẹ̀. ara wa ni. mo Nǹkan wà ń bẹ̀. táyì fẹ́ mọ̀, ẹ nǹkan rí táyì ká fẹ́ ka mọ̀ Quran lẹ́mọ̀ nìyẹn yẹn, èyí tẹ́mi mọ̀ ni mo sọ fún Ìwọ yín sọ yẹn. pé máa calm Ẹgbẹ́ down lẹ́nìí. èmi ti calm down fún yín. Calm down ẹ dẹ̀ ní ẹ sùúrù tún ká wo fi live kà wọ́n ta fẹ́ again. kà náà Mr. Blue Crescent reason tá a ṣe kọ́kọ́ sọ pé ká fún yín time lálàkọ̀kọ́ nìyẹn but ẹ sọ pé ẹ ò fẹ́ time tá a bá fún yín time that would have been the best thing láfún yín 3 minutes láfún yín o ẹ máa lo 3 minutes yín ẹ fi sọ̀rọ̀ then a máa respond a máa farabalẹ̀ gbọ́ ogun nǹkan tẹ́ fẹ́ sọ a máa note ẹ̀ down ẹ̀yin lẹ máa sọ́nsìn lẹ́yìn tá a bá treat eléyìí tán bóyá time lẹ fẹ́ àbí but lórí tẹ́ bá ti ń sọ̀rọ̀ lọ tẹ́ bá ṣe mú anything tó wrong wá báyìí a máa pin ẹ̀ a máa ní kẹ́ dúró a máa yànnàná ẹ̀ torí àwọn èèyàn tó ń gbọ́ wa Quran ìrun tá a kí nǹkan tó wà nù Quran la kà bọ̀ ẹ̀yin wá síbí yẹn sọ pé ọ̀tọ̀ ni nǹkan tó ṣẹlẹ̀ ṣé tí wọ́n bá ń kírun wọ́n máa ń sọ nǹkan tó bá ṣẹlẹ̀ ni ṣé wọ́n tẹ̀ bá ka kúlẹ̀ aláwù ṣé máa sọ fáwọn èèyàn páwọn kan ló ń béèrè question nu kúlẹ̀ aláwù ni ṣe bẹ́ẹ̀ máa ka Quran ni this is common sense we know what we are doing here Quran la kà ńgbà tá à ń kírun now ẹ sọ pé ogun ni Badru àwádìí sọ fún yín pé kò kí ń ṣogun robbery ni gbogbo ogun tó ní Muhammadu jà raids ni robbery ni ìdigunjalè ni ó lọ ṣèkọlù ni so Quran chapter 8 verse 7 a fẹ́ ka àyà yẹn sìn ẹgbẹ́ a máa sókè wá lọ ka tafsir àyà yẹn Ibn Kathir ó ní remember o believers ẹ rántí o ẹ̀yin mùsùlùmí òdodo when Allah promised to give you the upper hand over either targets ṣe gbọ́ nígbà you tí wish to Allah ṣe capture ìlérí fún yín pé òun ti fún yín ní pé àwọn tẹ́ fẹ́ mú yìí o ẹ máa gbọ́ ẹ máa borí wọn. you wish to capture the unarmed party. ṣé ẹ gbọ́ bẹ̀ yẹn o tó ń rìn kẹ́ ẹ gbá àwọn tí wọ́n ní nǹkan ogun tí wọ́n jà tó ń lọ jẹ́jẹ́ wọn tó ń rìn kẹ́ ẹ gbá wọn mú ẹ̀yin yẹn má bá wa lọ o. But it was Allah's will to establish the truth by his words and uproot the àmọ́ bó ṣe run disbelievers. Allah ni kó fi òótọ́ múlẹ̀ kó dẹ̀ jẹ́ kó wù ti gbòǹgbò àwọn tó jẹ́ aláìgbàgbọ́ kẹ́ fi mú wọn ti So gbòǹgbò ti nǹkan gbòǹgbò. tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn sílẹ̀ because ẹ̀rí pa Allah náà sọ pé those people are unharmed. Ẹ máa àwọn wá ẹni gbọ́ ẹ yẹn wá wọ́n lọ lọ ka ṣòwò ni wọ́n ń kó kẹ́tẹ́kẹ́tẹ́ bọ̀ tafsir ràkúnmí owó ọ̀pọ̀lọpọ̀ owó wọn tafsir kó bọ̀ wọn ò ìjà tafsir ò sí o. Ibn Kathir àwọn ẹni yẹn ti ń bọ̀ so mo kàn tẹ́ lè ka láti bẹ̀rẹ̀ bọ̀ nínú tafsir Ibn ẹ jà Kathir lọ. ó ní this is the caravan of the Quraysh carrying their property. àwọn ará kùrẹ́ṣì wọ́n lọ àwọn olókòwò ni wọ́n tí wọ́n kó ọrọ̀ ajé tó pọ̀ owó kẹ́tẹ́kẹ́tẹ́ ràkúnmí tí wọ́n ń kó bọ̀ wọ́n máa ń ṣòwò ni wọ́n máa ń ṣòwò So káàkiri wọ́n á lọ Yemen wọ́n á lọ Turkey wọ́n máa ń ṣàṣòwò káàkiri. So march forth to intercept it. ṣé ẹ gbọ́ Muhammadu wá ń pa àwọn ọmọ ogun ẹ̀ àwọn sàábì ẹ̀ gbogbo yẹn lọ dúró akẹ́ múra ẹ dúró dédé o a máa lọ kọlu àwọn ará bíi a lọ dúró dé wọn. Allah might make it as war spoils for you. ṣé ẹ gbọ́ Allah máa ṣe gbogbo nǹkan tí wọ́n àwọn ẹni lẹ́ni ìkòwò wọn owó wọn ọjà wọn gbogbo nǹkan ní wọn Allah máa ṣe ní èrè ogun fún wa àwọn tí wọ́n jọjà. The people started mobilizing Muslims. Muhammadu bá bẹ̀rẹ̀ sí ní pé gbogbo àwọn Muslim ó bá ń pe Olúwo Arẹ́gbẹ́ṣọlá mufti oníbẹ̀lẹ́nu Sultan Sokoto ó bá ń pe mufti oníbẹ̀lẹ́nu ọmọ àlè yìí tọ́ílẹ̀tì Ògbómọ̀ṣọ́ bẹ́ẹ̀ ló tún ń pe kí ló kọ́ bọ̀bọ̀ yìí Sulaiman Farouk Imam Ọ̀fà bẹ́ẹ̀ ló ń pe Sharafadin Oríyọmí ìyẹn Hamzat lọ́lọ́run sọ nínú Quran Ọlọ́run dákọ̀ gbogbo bẹ́ẹ̀ ló wọn sọ̀hún náà. tiẹ̀ bẹ́ẹ̀ ló ń pe ìmọ̀ ẹ̀nẹ́lẹ́ ó ṣàkó gbọ́n àwọn Muslim yẹn jọ
bẹ́ẹ̀ ló pe ọmọ wọ́n àlè pe tó máa ń wé Làbíbù gèlè yìí náà Lágbàjì. Làbíbù Lágbàjì àti bàbá wọn Sàmúrà gbogbo wọn bá pọ̀. Although some Ṣé rí of tùkùtù them tán tó did ṣé not tọ́lọ̀ ń sọ nìyẹn? mobilize, ìgbà tí gbogbo àwọn mùsùlùmí ti pọ̀ tán àwọn ọjọ́ Sàmúrà náà bá tẹ̀lé wọn wọ́n ti pọ̀ wọ́n ti dúró déédéé. thinking that the prophet would not have to fight. ṣé wọ́n wò pé kí ni Muhammadu kó wa jọ fún bọ́ kò sí jà ẹ máa gbọ́ o kò sí jà kò séwé kò ségèlè kí ló ṣẹlẹ̀ báyìí. Abu Sufyan was cautiously gathering information on the latest news, spying on travelers. bólófòfó kan ṣe gbọ́ ní ẹ̀bọ́ ìlọsọ fún Abu Sufyan ni pé Abu Sufyan bàbá olówó ni bàbá gbogbo ẹrù tẹ́ ń kó bọ̀ gbọ́ ọrọ̀ ajé yín Muhammadu ti lọ kọ́ àwọn mùsùlùmí jọ wọ́n ti pọ̀ àwọn tẹ̀blík àwọn alìsùnà àwọn wàhábíyà àwọn sálàfí wọ́n ti pọ̀ débi pé wọ́n fẹ́ wá digunjalè yín o ìyẹn bá ní lóòótọ́ out of fear for the caravan. nínú ìfòyà nínú ìfòrò bẹ́ẹ̀ làyà yẹn ti ń já pé bọ́ kò sí ìjà kan tó gùn. especially upon entering the area of Hijaz. ó dẹ̀ níbi ibì kan tó máa ń gbà tó ń pè ní ìjà wọ́n wò pé some travelers told him that Muhammad had mobilized his companions for his caravan. àwọn arìnrìnàjò kan tó rí àwọn muslim tó ti dúró wọ́n sọ fún Abu Sufyan pé Muhammadu àtàwọn muslim yẹn ti pọ̀ àwọn ọmọ sálàfí yẹn àwọn wàhábíyà àwọn ọmọ àlè Muhammadu yẹn wọ́n pọ̀ pẹ̀lú orí burúkú wọ́n ti ń dúró dè wọ́n fẹ́ jà yín lólè o. He was anxious and hired Damdam bin Amir to go to Makkah and mobilize the Quraysh to protect their caravan. bẹ́ẹ̀ lára Abu Sufyan ò balẹ̀ ló bá sáré pe arákùnrin kan nínú wọn pé wá sáré bá mi lọ sí Mẹ́kà bá ń lọ pe gbogbo àwọn aráalé bá ń lọ pè wọ́n pé kọjọ́ o wọ́n ní Muhammadu ọmọ burúkú ọmọ àbí ìpa bẹ́ẹ̀ yẹn ó fẹ́ dá mi lọ́nà ẹjọ́ ló bá ń pè wọ́n o kò wá sí jà àjọ jà. Informing them that Muhammad had mobilized his companions to intercept the caravan. a ní kẹ́ bá mi sọ fún eku ilé kẹ́ sọ fún toko kítílé gbọ́ kó sọ pé Muhammadu sẹ́ ó ti kó àwọn muslim wọ́n ti ń dúró dé wọ́n fẹ́ jà wá lólè tí ó dẹ̀ sí jà. Damdam bin Amir went in a hurry to Mecca. Damdam ó bá sáré ó bá gbéra lọ ìlú Mecca. Meanwhile, the messenger of Allah marched with his companions until he reached a valley called Dafiran. Muhammadu àtàwọn ọmọ ogun ẹ̀ àtàwọn muslim àwọn sálàfí wàhábíyà yẹn wọ́n gbéra pé ìwọlé ni a máa jà yín lólè wọ́n bá lọ sí ibi táwọn wí. When he left the valley, nígbà tí àwọn Muhammadu fi valley ilẹ̀ tó máa dé àgbè valley yẹn tó fi ilẹ̀ díẹ̀. He calmed and was informed that the Quraysh had marched to protect their caravan. ṣé ẹ gbọ́ ibi tí àyà di sọ̀kalẹ̀ tí Muhammadu fi jíjà àwọn muslim nìyẹn o Muhammadu náà wá gbọ́ ìròyìn pé Abu Sufyan ti lọ pe àwọn Qurayshi wá àwọn kan wọ́n fẹ́ wá dáàbò bo Abu Sufyan pẹ̀lú ọrọ̀ ajé ẹ̀ ibẹ̀ ni Muhammadu ti kọ́kọ́ farabalẹ̀ ló fi sọ àyà yẹn síta fún àwọn muslim. The messenger of Allah consulted the people for advice and conveyed the news about Quraysh to them. Muhammadu kan súnmọ́ wọn tiẹ̀ lọ́kàn gbà mọ́ pé kí ni wọ́n rò wọ́n ní Abu Sufyan ti lọ pọ̀ ará Mẹ́kà pé ń kọ́ wá gáìdì ẹ̀ ìwọ kí ló rò. Ibẹ̀ ni àyà ti sọ̀kalẹ̀ ṣé ká jà wọ́n lólè ṣé ká má jà wọ́n lólè ibẹ̀ ni Muhammadu ti sọ̀kalẹ̀ ẹ̀ka àyà yẹn kó yé àwọn èèyàn ibẹ̀ ni Muhammadu ti wá ní Allah ti bá mi sọ̀rọ̀ o ẹ̀yin ẹ rántí o nígbà tí olúwa rẹ tó ṣe kí ni. Remember, O believers, ẹ̀yin mùsùlùmí ẹ rántí o. When Allah promised to give you the upper hand over either target. Nígbà tí Allah ní òun máa gbé yín borí nípa nǹkan tẹ́ ẹ fẹ́ gbámú yìí tẹ́ bá di ká tán ẹ wá ka 812 yẹn tó ti sọ balance wá padà sọ fún wọn. You wish to capture the unarmed party. tó mú yín kẹ́ ẹ gbá àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n ń bọ̀ tí wọ́n lérò ìjà ogun lọ́wọ́ wọn ní nǹkan kan wọ́n lọ tí wọ́n ní. But it was Allah's will to establish the truth by his words and uproot the believers. Allah ló lóun fẹ́ fi òótọ́ múlẹ̀ lóun fẹ́ wú àwọn aláìnígbàgbọ́ tí wọ́n ṣe muslim òun fẹ́ wú wọn ti gbòǹgbò ó fẹ́ gba ẹrù wọn kó gba oúnjẹ wọn gba ọlá wọn gba kẹ́tẹ́kẹ́tẹ́ wọn. bọ́bọ́ yìí ń jalè ní náà ibi níwèé yìí láti kà á yìí. Muhammadu ń digunjalè ní wọn bá jà so ogun Badri tó máa ń sọ yẹn. ọmọ olè tí ọ̀fọ̀ mọ́ ayé ó jalè ní o ẹ lè gbé ẹ lè tẹ̀síwájú kẹka fásitì mi tẹ̀fẹ́ ka ẹ ṣe. ṣẹ́ẹ̀kì àwọn aníní. ọ̀dà ṣe rí i pé mi interrupt yín báyìí mo lọ kọ́ sùúrù yẹn wá ní o mo study ṣe rí mo like yín náà you guys are very good
in psychology, and I did a little bit of psychology too. So I like your style. But am I entirely ṣé ká silent? fún yín táìmù ṣé ká fún yín táìmù. Any large for me time náà ni. Now, Okay. gbogbo àwọn tó mo rí pé àwọn tó wà ní orí kíní yìí we are like 1,500 people. Mo a dẹ̀ ti ń pé fún gbogbo yín ní aláwọ̀ 5 minutes kẹ́ni sọ̀rọ̀. ẹ má ṣé mi limit yín gbàdá yín sọ̀rọ̀ ara àbòsí ni ẹ má ṣàbòsí náà ẹ jẹ́ ká fún straight forward ẹ má jẹ́ ká ṣàbòsí. One thing tẹ understand ni pé a bá fún yín ní time ó possible kẹ́ máa lo time yín tó kẹ́ni sọ̀rọ̀ tán. Ìgbà tẹ́yìn ń rojọ́ lọ látàárọ̀ tí mi ò interrupt yín yẹn. àwa ni host náà àwa là ń ṣètò náà. Ẹ jẹ́ kí èmi náà bọ̀ ẹ fún that's why tàbí gbé lọ́wọ́ yín ká fún yín ní time. ẹ má wọrí eléyìí tàbí fight yìí gan ẹ má wọrí ẹ jẹ́ sáré tán kan eléyìí tàbí I can waste time náà ní ẹjọ́ ẹ ní sùúrù fún mi. Now anybody tó wà online tó fẹ́ òtítọ́ ọ̀rọ̀ ẹ lọ sórí Google ẹ type who started Battle of Badri ẹ wọ nǹkan tí mo type síbi who started Battle of Badri. The Battle of Badri was sparked. Was sparked by the Qurayshi tribe of Mecca, led by Abu Jahl, who marched to Badri to wipe out Muslim community and defend their caravan led by Abu Sufyan. Although Muslims initially sought only to intercept the caravan to recover seized property. Ogun àwọn Mùsùlùmí tí wọ́n ti seize tẹ́lẹ̀tẹ́lẹ̀ o làwọn Mùsùlùmí lọ gbà. The Quraysh decided to force a confrontation to solidify their superiority. That's one. Tẹ́ bá wá síbí báyìí náà, what was the causes of Battle of Badri? The Battle of Badri, 624 CE, was caused by a combination of long-term hostility following the migration of Medina and an immediate attempt by Muslims to reclaim wealth. So you get me? Seized by the Quraysh of Mecca. It was the first major military confrontation between the early Muslim and the Quraysh. Key causes of the battle included long-term persecution and property confiscation. Wọ́n lé àwọn Muhammad sallam àtàwọn ìjọ rẹ̀ kúrò ní Mecca, wọ́n sá lọ lóru, kúrò nílùú rẹ̀, wọ́n sá lọ sí Medina lóru ni. After 13 years of persecution in Mecca, Muslims migrated to Medina. The Quraysh subsequently confiscated the property and wealth the Muslims had left behind. Gbogbo ogun àwọn Mùsùlùmí tí wọ́n fi ilẹ̀ ńgbà tí wọ́n lé wọn kúrò ní Mecca, òun làwọn náà lọ claim padà nígbà yẹn. Attempted economic pressure, caravan intercession. The Prophet Muhammad sallam planned to insert a large wealthy caravan led by Abu Sufyan, returning from Syria. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan yẹn, ṣe get bẹ́ẹ̀ yẹn. But kí ni Genesis ẹ̀ ẹ̀yin ò sọ yẹn, ẹ kàn mú nǹkan tẹ́ fẹ́ pick lásán ni. So ẹ má attempted economic. The Prophet Muhammad planned to intercept a large wealthy caravan led by Abu Sufyan returning from Syria to Mecca. This was viewed as a strategic move to reclaim wealth and weaken the Quraysh economically. The Nakla incident, tension already escalated from the initial incident of Nakla. Quraysh desire for aggression. Abu Sufyan escaped the interception and called for reinforcement. So in Gato Sele, Nimidu, Unle peak. In Gato Sele, before then, so yeah, that is that about the Badri. But between back Ayaba can Jaka Yalosi go by Nigate means discourse. Got discourse Gagan Connie. So get mean discourse Gagal and fastest Kadimba and Kinu in lower lake because me if I come at the VAT so that other people now be the question. I won't shake you cannot do later on. George Kisare Losiori, I want Ayate Kokan. Quran 8:12. Ama yeju Ẹ̀rọ táìmù wọn ti tán wọ́n ti kà kọ́ lọ́wọ́ káàtàn ẹni sùúrù dáàdì blue ẹni sùúrù Mr. Blue ẹ má kà mú tu. Ànálẹ̀ pè mí ní ọmọ 6 years èmi kì í sọ ọmọ 6 years yóò ok ẹ má bínú ok Mr. Blue ẹ má bínú Mr. Blue ẹni sùúrù Mr. Blue ẹni sùúrù ẹ má pa máìkì yẹn gbọ́n nǹkan tá a fẹ́ sọ ẹ má pa máìkì nǹkan tẹ́yìn kàn sí bí Google ẹ ti kà ṣe bí. Of course. Okay, so nínú Google àti Tefsiri èwo ló jẹ́ original èwo ni ìwé àlá. Mo kàn béèrè ní mo béèrè ìfúnlẹ̀ ìyẹn Google nínú àwọn 1,500 people tó ń gbọ́ wa níbí báyìí olóye ni gbogbo wa adẹ lọ́pọlọ. Nǹkan tí mo kà yìí nínú Google àti Tefsiri ẹ̀ tí ì dáhùn. Ẹ jẹ́ kí n ṣe response yìí nǹkan tí mo kà yìí ó collaborate nǹkan tẹ́ ẹ sọ ní middle lẹ́yìn tí gbé. Ẹ tí gbọ́ nǹkan tí mo sọ mo ní nínú Google àti Tefsiri
èwo ni ká gbàgbọ́ nínú fún gẹ́gẹ́ bí Islam ọ̀sìn. Kò sí nǹkan kan tá a lè gbàgbọ́ as long as tí wọ́n bá ti gbé ẹ máa gbọ́ mi as long as tí wọ́n bá ti gbé. tẹ̀sí làwa ká o Google lẹ́yìn ká ó yá ẹ wá gbọ́n máa fẹ́ béèrè lọ́wọ́ ẹ má bínú ẹ má bínú. tẹ̀sí tẹ̀yìn náà ká ẹ farabalẹ̀ ẹni sùn Mr. Blue mo ti gbọ́ tẹ̀sí tẹ̀ ká yẹn náà. So Mr. Blue ẹ wo ibi tèmi tiẹ̀ lọ a máa fi ìbẹ̀yẹn lẹ̀ fún gbogbo àwọn èèyàn. Gbọ́n dáadáa sà. Mr. Blue ẹ má wọ olówó èkó gbogbo èèyàn ti olówó ẹwọ kan mo kàn fẹ́ sọ fún wọn lélẹ̀ mo ti gbé Google search tèmi jáde so mo fẹ́ ms tó fún wọn gbogbo èèyàn ti gbọ́ nǹkan tí wọ́n kà wọ́n dẹ̀ gbọ́ nǹkan táwa náà kà bọ̀ nínú nǹkan tí dáàdì kà wọ́n ní ẹni sùúrù wọ́n ní ogún àwọn mùsùlùmù ni wọ́n lọ gbà padà lọ́wọ́ àwọn ẹni yẹn bọ̀ gbàtà ká nínú tẹ̀sírì Abu Sufyan ó máa ń ṣòwò ni ó lọ rajà ní Syria so ṣé ogún àwọn mùsùlùmù tó gbà Mẹ́kà ló ń kó bọ̀ láti Syria so ẹ̀yin ẹ̀ tẹ́ ń bá wa lọ àti Google àti tẹ̀sírì ẹ jẹ́ ká lo orí wa èèyàn lọ rajà ní Syria ó ń kó ọjà ẹ̀bọ̀ Muhammadu lọ dá lọ́nà ó lọ jà lólè àwọn ní ẹrù mùsùlùmù tí wọ́n gbà ní Mẹ́kà ni wọ́n lọ gbà padà so ẹ jẹ́ ká gbé síra wọn ẹni tó ń parọ́ mọ̀ pé òun parọ́ bọ̀ kó wá jágbàlagbà ó jẹ́ àkókò tí àwa tájọ́ ọmọdé sí wọn ó tì wá lójú. ẹ ṣeun olówó èkó ẹ ṣeun Mr. Muhammadu jà níbẹ̀ ms àti clear kéèsì yẹn kéèsì ti close. ẹ já kúrò lórí yẹn ọjọ́ ti lọ. ẹ jẹ́ kémi display ẹ jẹ́ ká kúrò lórí yẹn. ẹ ṣe sùúrù sà ó sì ló ń sọ̀rọ̀ báyìí ẹjọ́ ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá mo sọ fún yín mo dẹ̀ ti máa ń sọ when it comes to Islam if you want to know the real history tẹ́ fẹ́ mọ òdodo tẹ́ bá fẹ́ search in Google gan ẹ máa tẹ̀ síbẹ̀ pé outside Islamic tradition mo ti sọ fún yín lọ́pọ̀lọpọ̀ ọgbà yìí pé when you search according to Islamic tradition is going to give you a false narrative to support Islam. If you want to get the facts and the truth, you search outside Islamic tradition. Kí ni nǹkan tó fa ìjà yìí? This thing, àwọn key tí mò ń fún yín yìí, you must know this because Islam, Quran, irọ́ ni. But when you search about anything according to Islam, that irọ́, that scam, náà ló máa fún yín, answer tó máa fún yín nìyẹn, bọ́n ṣe design ẹ̀sìn nìyẹn. Now, mo wá tẹ̀ sí Google báyìí pé outside Islamic tradition kí ni nǹkan tó fa the battle of Badr òun ni outside Islamic tradition what caused the battle of Badr òun nìyẹn gbogbo wa náà la gbọ́ nǹkan tí Mr. Blue tí wọ́n kà ẹ wá yẹ ká gbọ́ òdodo èyí tẹ́mi fẹ́ ká òdodo ni ó ní outside of Islamic tradition narrative. wọ́n ní tí a bá sọ nípa láti inú Islam wọ́n fẹ́ ṣàlàyé nǹkan tó ṣàṣẹlẹ̀. The battle of Badr was driven by geopolitical and economic power struggles. ṣé ẹ gbọ́ wọ́n ní wọ́n ń jà fún nǹkan agbára bí ẹni tó bá ti ní nǹkan ogun tó ní nǹkan oúnjẹ nǹkan ọrọ̀ ló máa lágbára lọ́dọ̀. ẹ máa gbọ́ this is very very important. It was a preemptive strike by Muslims to disrupt Quraysh trade. àwọn náà kàánú nǹkan tó kà lẹ́ẹ̀kan yẹn wọ́n ní àwọn Muslim àwọn Muhammadu wọ́n dìde gbéra láti ṣe eléyìí láti jẹ́ kí ìkọlù wà fún nǹkan ọrọ̀ ajé ìlú yẹn kó má bàa lọ síwájú. and reclaim seized property escalating escalating into a major confrontation over control of trade routes between Mecca and Syria. wọ́n ní Muhammadu ó dẹ̀ lọ ṣe ìkọlù yìí láti jẹ́ pé ọ̀nà tí àwọn èèyàn máa ń gbà tó máa fi ń ṣe òkòwò ó lọ ṣe ìkọlù fún wọn kó dẹ̀ jẹ́ pé òun ló máa jogún gbogbo bẹ̀ òun ló máa di ó dàbí ọ̀nà tí àwọn ará abìkan jà fún sìn pé epo ẹ̀ ò ní gbà bí epo mi ló máa gbà bí nǹkan tí Muhammadu ṣe gangan nìyẹn. Now nígbà tí wọ́n mú àwọn èèyàn tí wọ́n jẹ́ pé láti ilẹ̀ ayé wọn bó ṣe máa ń bára wọn jagun nìyẹn bó ṣe máa ń para wọn bó ṣe máa ń jara wọn lólè nìyẹn ká sọ pé Anini àti Shina Rambo bó tí èèyàn kan bá ń bọ̀ ó máa gbà lọ́wọ́ ẹ̀ tọ̀hún náà bá ń bọ̀ ó máa gbà lọ́wọ́ ẹ̀ ìkan wá máa sọ pé Allah ló sọ pé kí n gbà á so àwọn nǹkan yẹn ni wọ́n wá package wá sínú Quran ni wọ́n gbé wá fún ẹ̀yin èèyàn wa àwọn tó ń jara wọn lólè òun ni wọ́n gbé wá Mr. Blue ẹ tẹ̀síwájú so mo rò bọ́rọ̀ ti yí gbogbo èèyàn àwọn Abu Sufyan ó lọ rajà ní Syria ìgbà tó ń bọ̀ Muhammadu wọn lọ dá lọ́nà wọn gba ẹrù ẹ̀ wọ́n ní so wọn ò bá ní wọ́n ti lé Mẹ́kà ìyẹn kọ́ ni bọ̀bọ́ yẹn ṣe bọ̀bọ́ yẹn lọ ṣe bísínẹ́sì tiẹ̀ ó ń bọ̀ pẹ̀lú ọrọ̀ ajé Muhammadu dẹ̀ kọ́ wọn sàábí wọ́n dẹ̀ lọ dá lọ́nà ó jalè ń bẹ̀ yẹn ó ṣàlọ́kọ́ ló ń kígbe ó ṣàfọwọ́ra. tó ká padà sí orí àwọn tí wọ́n fẹ́ sọ gangan
a ti yanjú so yẹn. ẹ bọ́ sí bá tẹ̀fẹ́ sọ bẹ́ẹ̀ ni. no ẹ lè ṣe bẹ́ẹ̀ yẹn. Gòdògòdò. tẹ́ ẹ bá kúrò bí àánú màmá bá yín tọwọ́ bọ̀ lọ ó yá tẹ́ bá fẹ́ ó yá. ṣé mo lè sọ̀rọ̀ sí yìí ẹ rí i pé mo listen fún yín for more than 8 minutes mo wo time so mi ìdá interrupt A ti yín. sọ̀rọ̀ tó 2 minutes. ẹ máa sọ̀rọ̀ bàbá wa ṣùgbọ́n ẹ má máa ṣe làgbí pé you are dragging abẹ́ ń ṣe competition ẹ ṣe ní pé à ń wá òdodo àkọ́kọ́ náà ni pé kò sẹ́nibọ́dì tó láǹ nẹ́bí kúrò ní Mọ́kà lọ parí ìjà ní Mọ̀dínà ni lóde tẹ̀sí wọn lọ́rùn evidence ẹ wà o. ètò láyé ẹ má jẹ ètò láyé tẹ bá tún sọ anything a máa wá bá yín wọ́n máa wọ́ wa ẹ jẹ́ kó sáré lọ bí tó fẹ́ lọ. a máa fẹ́ tún máa lọ síbòmí. ẹ jẹ́ ká bíbá yín wọn tí kúrò bíbá yín sínú ibi tó fẹ́ lọ wọn tí lọ ó yẹ bọ́ síbòmí tó fẹ́ lọ. irun la kí nígbà tá a kírun àwọn àyà tó wà nù Quran a kà lédè Yorùbá wọ́n wá sọ pé nǹkan tá a kà yẹn kíní kan kò sí nǹkan tó kàn àwa pẹ̀lú nǹkan tí wọ́n tó fa ìjà nǹkan tá a kà lórí irun yẹn nǹkan tá a fẹ́ mọ̀ ní pé ṣé nǹkan tó wà nù Quran la kà àbó nǹkan tá a expect Mr Blue kan wá sókè kan sọ yẹn pé nǹkan tẹ́ ẹ kà yẹn òdodo bó ṣe rí nìyẹn nítorí Quran láti kà ó wá yá mi lẹ́nu bẹ́ẹ̀ ṣe wá sókè nsìn tẹ́ wá sọ pé ṣe nǹkan bí dájú sọ pé kán pa wọ́n yẹn ìdigunjalè Badru ni kí ló kàn wá pẹ̀lú ìdigunjalè Badru kí ni ìdigunjalè Badru àwọn tó ń jẹra wọn lólè kí ló wá dé nù Quran in the first place. ẹ ti ń sọ̀rọ̀ 2 minutes báyìí mo ti ń list sí yín tẹ́ bá ti nǹkan tá a fẹ́ kẹ́ bá wa sọ ní pé ẹ máa sọ̀rọ̀ yín tẹ́ bá ti fẹ́ kí n sọ̀rọ̀ máa sọ̀rọ̀. nǹkan tá a kà ńgbà tá a kírun yẹn ṣé nǹkan tó wà nù nǹkan tá a kà nígbà tá a kírun yẹn ṣé nǹkan tó wà nù Quran la kà àbí nǹkan tó wà nù Quran kọ́ nǹkan tẹ́ máa sọ nìyẹn kò ní ìdíbẹ̀ ní láti máa sọ fún wa pé nǹkan báyìí ni ó fà nǹkan báyìí ló fà tá láàfin ní kan máa géèyàn lọ́rùn ṣé nǹkan tó wà nù Quran la kà àbó nǹkan it's simple ẹ ṣe mo ti ní floor báyìí lórí àti Badru tẹ́ ń sọ yẹn Abu Sufyan tẹ́ ń sọ yẹn òun ni olórí àwọn Quraishi nígbà yẹn gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ń wò ń bí báyìí nìsí tẹ́ ń wò ń bí òun lórí àwọn Quraishi àwọn ni wọ́n gba gbogbo àwọn properties àwọn mùsùlùmí nígbà tí wọ́n lé wọn kúrò Mọ́kà. síbẹ̀ yẹn náà lọ sí wa ní abẹ́fẹ́ lọ́dún mi. ẹ̀yin farabalẹ̀ sọ yẹ kẹ́ ẹ máa interrupt mi sí nígbà tẹ́mi silent tẹ́ ń sọ̀rọ̀. ẹ jẹ́ máa respect ara ọmọlúwàbí ni wá náà ṣé bí wọ́n kọ́ wa nílé ọmọlúwàbí ni wá we are Yorùbás we are the epic ẹ fi wọ́n lẹ̀ wọ́n náà wọ́n yìí fẹ́ tún ṣàlàyé ẹ jẹ́ ká dákẹ́ pé nìkan bá ń sọ̀rọ̀ tán pé respect ẹ má bínú ó yá ẹ má bínú. ẹ̀yin ẹ mú irọ́ ẹ dà pọ̀ lùmọ́ra wọn fẹ́ explain fáwọn èèyàn tó ń gbọ́ àwọn èèyàn níbi ẹjọ́ sá tẹ bá fẹ́ sọ̀rọ̀ ẹ má la para akajáde tí gbogbo ayé rí akatẹ̀sírì ni a sọ lórí ẹ má bínú gbàtẹ́mi gúgù tèmi bíbà ẹ̀ gbà tí mo gúgù tèmi ẹni sùúrù báyìí sí ẹ ti ń ṣe nǹkan tá a máa fi nǹkan tá a máa sọ lélẹ̀ ẹ ti ń sọ pé ká dákẹ́ fún yín afẹ́ dákẹ́ ẹ ń sọ pé à ń parọ́ ms gbé tẹ̀sírì ta kà kí gbogbo ayé rí pé inú Kùránì nìkan ta kà kọ́ rí pé tẹ̀sírì nìkan ta kà lẹ́ẹ̀kan pé Muhammadu jalè ẹ má máa ṣe báyìí sáà náà a ti dákẹ́ fún yín ẹ̀dẹ̀ láǹparọ́ ẹ mọ̀ tún mọ ọ̀rọ̀ ní pé aṣọ nǹkan tí ò sí nínú ìwé à ń kọ́ ta kà tí gbogbo ayé rí irọ́ bíi báwo. so ṣé kí wọ́n sọ̀rọ̀ báyìí ní àyíbá o. wọ́n lọ́ọ́ máa sọ̀rọ̀ ẹ̀kan ṣó tẹ̀sírì yẹn kí gbogbo ayé rí wọ́n ní rọ́lá pa aṣọ ẹ̀kan ṣó ẹ̀ ẹ̀ ṣó tẹ̀sírì tàkà ẹ̀yin èèyàn wa tafsir ẹ lọ wo ohun rẹ̀ tafsir ibn kathir quran.com tafsir ibn kathir ohun la kà irọ́ wò láwa pa mí. ó dẹ̀ fẹ́ ìdí ẹ̀ múlẹ̀. ẹ̀yin lẹ mute mi o tẹ́ bá ti mute mi. àwa mẹ́jọ ò lè máa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà sà mo ti fẹ́ fún yín táìmù báyìí Mr. Baba Blue mo fẹ́ fún yín táìmù báyìí 3 minutes so ẹ ti bẹ̀rẹ̀ báyìí ẹ máa sọ̀rọ̀ yín à ń gbọ́ yín báyìí. tó bá yẹ pé máa limit mi ni I don't think máa suggest pé kẹ́ continue mi torí gbàtà yín tójọ́ watawata látàárọ̀ mi. ẹ yọ táìmù kó lórí wọn nfa ó dà mo ti yọ táìmù ó yẹ máa sọ tẹ́ bá ti délẹ̀ kẹjẹ́ ká mọ̀ ẹ ṣe. ó ga gidi ni o Battle of Badri nǹkan tó kọ̀ ọ̀sẹ̀ la sọ fún yín yẹn wọ́n lé àwọn mùsùlùmí kúrò ní Maka àtàwọn èèyàn wọn tó gbà fún Islam wọ́n dẹ̀ lé wọ́n sá lọ sí Medina ìgbà tán wọ́n dẹ̀ confiscate gbogbo ẹlẹ́rí lórí Google mùsùlùmí kọ́ ló ní Google is owned by a non-Muslim wọn dẹ̀ lè fi mi ò dẹ̀ fi any traditional or non-traditional kankan síbẹ̀ òun lẹ̀ ń wò yìí who started Battle of Badri simple easy stuff nìyẹn
Yes, of course, because gbogbo àwọn fásitì tẹ́ ń kà tẹ́ fi ń yí àwọn èèyàn lórí yẹn èmi ń try láti sọ fún yín pé ẹ mú àǹkan láàrin ẹ ní ka kí ni courses ẹ mo sọ fún yín at the beginning of my conversation wípé gbogbo fásitì kọ̀ọ̀kan ní Quran ló ní history tó back ẹ̀ up Battle of Badi la gbé history ẹ̀ jáde yẹn Quran 8:12 tẹ sọ lẹ́ẹ̀kan nígbà tẹ parí irun tẹ sọ oríṣiríṣi yẹn. Describe a divine directive to angel during the Battle of Badr. Nǹkan tí wọ́n ní pé kan ìgbà yẹn lọ́n fún àwọn mùsùlùmí ní àṣẹ power láti fight back because they have been oppressing them, they have been fighting them, they have been killing them, they have been ní máa kàn tó so bí yẹn bẹ́ẹ̀ nìyẹn. So the second fast, the second. Tẹ́tó lọ ẹ̀sìn gọ́ọ̀ nǹkan tẹ́ kàn ẹni sùúrù náà ẹ ti parí ilé mi sọ fún ọ mi mọ̀ ẹni sùúrù ẹ ti parí ẹ̀ ta ló kọ nǹkan tẹ́ kàn ẹni sùúrù ta ló kọ nǹkan yẹn sí Google. I'm not going to answer you, I'll just go straight to the second fast. Ka Google àwọn ka Quran àwọn ka Quran ẹ̀yin ka Google. There should be decorum. Let there be decorum, please. Blue, stop being dramatic. Stop reminding us we are Yorubas every minute. Amo, stop that. It feels like enforce. Everybody here knows we are Yoruba because deceptive tactic. Teman playing here now. Blue Crescent. Taloko article here. Mo fe check oruko eni here. Because anybody, even me myself, only place anything lórí Google. I was showing the authentic, verified Islamic source. And you show any suru, please, sir. Okay. Please. All right. You really need some sabr when you come up here. I'm telling you, if not, you will not get your point across. Now, I want to show any authentic Islamic source. And you show one Google, at least provide the name. Taloko, kin ko type oruko yen abi kolowe ko type es ka find out who is he, who is she, who are they? Then we can see. Are they authentic Islamic sources? Is it the Sahaba? Is it Ibn Abbas? Who is it? Ṣé mo lè máa sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀? Ó rà pé ẹ̀yin tẹ́ wà lórí tẹ́ ní group yìí àbí tẹ́ ṣe kí ni ẹ̀yin gẹ́gẹ́ lẹ̀ ní sọ́bùrù. Because ẹ̀yin lẹ́yìn interject me at every seconds lẹ́yìn interject me calm down learn to ọmọlúwàbí ni wá learn to be calming down listening ẹgbọ́n nǹkan tí mo ń sọ tí máa sọ nǹkan tí èmi listen sí mo dẹ̀ farabalẹ̀ jot down gbogbo nǹkan tẹ́ ń sọ why can't you just listen for a few minutes and confuse àwọn èèyàn and I'm telling you the truth. ọ̀rọ̀ yín yé wa ìjọ exactly. ẹ̀rí wọn Etolaye ẹni sọ̀rọ̀ Blue Crescent ẹ jẹ́ bá wa zoom in sí screen yín ẹ get closer. Mute yourself please. No, we need the name. Don't tell me to mute myself. We need the name. Name of what? Talo nǹkan tẹ́. This is not an article. This is Google. Google. Anybody can update anything on Google. Talo who is the author? Google tẹ́ yín gbé wá níjẹta. Hold on. Google tẹ́ gbé wá níjẹta tẹ́ gbé wá gbogbo everyday yín yẹn. Anybody can come. Eléyìí olówó àbí MSS ló gbé. Mommy of Okufa. Who is this man? This guy is too much. One, be patient. Baba Blue, ma ton mic yín sìn.